ní agbára láti gbà tí òfin nìkan gbà náà ni àwọn owó orí tí ìjọba ìpínlẹ̀ lè sọ pé kí wọ́n má san fún ìwọ̀n gbà báyìí. ìkẹrin ni pé àwọn iléeṣẹ́ tí wọ́n wá jẹ́ pé wọ́n wà ní sàkání àwọn tá a sọ yìí wọ́n máa lọ sí orí ìtànpé ní wẹ́bsáìtì wa láti lọ apply pé ok wọ́n provide information wọn pé àwọn fẹ́ apply fún nǹkan tá à ń pè ní waiver tá a pè ní tax holiday torí gómìnà nìkan ló ní agbára láti fún yàn so tó bá dẹ̀ ti meet àwọn condition tá a sọ yìí àwa á wá kó gbogbo application wọn yẹn jọ à á process yẹ à á fún wọn ní approval níbi application yẹn dẹ̀ rí àwọn nǹkan tí wọ́n waive fún wọn ó máa ti clear pé nǹkan báyìí lápèjúwe iléeṣẹ́ tó bá apply bẹ́ẹ̀ yẹn tó yẹ pé ó gbàyàn 5 síṣẹ́ ó dẹ̀ wà registered ó wá apply ní òfin nínú waiver tá à ń sọ yìí iléeṣẹ́ yẹn ò lè gba waiver pé kó má san payee kó tá à ń pè ní pé owó orí àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ torí òun kọ́ ló ń san owó orí yẹn àwọn òṣìṣẹ́ yẹn ni ó ń yọ nínú owó oṣù wọn láti fi san owó orí yẹn òun kàn wá jẹ́ ẹni tíjọba gbà láàyè láti yọ nínú owó oṣù wọn kó san fún ìjọba ni kò ń ṣe iléeṣẹ́ ni ó ń san owó yẹn àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lábẹ́ ni wọ́n ń san owó yẹn òun kàn jẹ́ ọkọ̀ tí ìjọba fi ń gba owó yẹn lọ́wọ́ àwọn èèyàn yẹn ni so ìyẹn ò sí nínú tí à ń sọ pé ọ̀lìdé tó lówó ti iléeṣẹ́ yẹn kọ́ àmọ́ àwọn owó míì tó yẹ pé ìjọba ìpínlẹ̀ ni ó ló lẹ́tọ̀ọ́ láti gbà pé bóyá owó environmental ni owó advert ni owó land charge ni owó ilé ni tọ̀hún ni irú àwọn owó yẹn tí á dẹ̀ ti wà lákọọ́lẹ̀ nínú application yẹn tóun náà ti rí tí ìjọba wá fún ní exemption pé wọn ò ní sanwó orí fún ìgbà báyìí di ìgbà báyìí. ẹ ṣeun sà òun nínú àlàyé tẹ́ ẹ ṣe ẹ sọ pé iléeṣẹ́ tó bá ṣẹ̀ dálẹ̀ àwọn iléeṣẹ́ tó bá ti wà tẹ́lẹ̀ nǹkan sáwọn náà lè jàǹfààní ẹ̀. láti ìgbà tí tíjọba bá ti ní kíní bẹ́ẹ̀ lápèjúwe ká sọ pé ìjọba ní ó bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún yìí wọ́n á wá fi sí pé iléeṣẹ́ tí wọ́n bá dálẹ̀ tó yẹ pé wọ́n gbàwé ìdálẹ̀ wọn láàrin ìgbà báyìí sígbà báyìí ni wọ́n lè jàǹfààní ẹ̀ kí n sọ báyìí n táwa recommend ni pé iléeṣẹ́ tó yẹ pé wọ́n dálẹ̀ tí ò tí ì kọjá ọdún 5 sẹ́yìn sígbà tá à ń sọ yìí sígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ló qualify gbà tí wọ́n register company kò tí ju ọdún 5 lọ sẹ́yìn ó lè jàǹfààní ẹ̀. ọ̀dà náà ìgbà wo gan-an ni a rò pé yóò wá bẹ̀rẹ̀. gẹ́gẹ́ bí gbogbo ètò tí a ṣe ìgbà tí ọ̀rọ̀ pé a lè máa apply fún exemption tí ó máa bẹ̀rẹ̀ oṣù tí a máa mú oṣù keje ọdún yìí July 2017 ni yóò bẹ̀rẹ̀ pé àwọn èèyàn lè máa apply online and make it available lórí website wa àwọn èèyàn lè máa apply so the processing period kò ní ju 30 days náà lọ after which wọ́n á máa gba exemption ẹ̀ṣọ́ fún àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ yìí sà a wá tẹ̀síwájú bá a ṣe mú ètò wa wá sí òpin a ń fẹ́ sọ̀rọ̀ nípa ní ọjọ́ mélòó kan sẹ́yìn a rí publication tó sọ wípa pé ìpinnu wa nínú iye owó orí tá fẹ́ kó jọ ní ọdún yìí ó dínkù sí èyí tí a pinnu láti rí ní ọdún tó kọjá. That is in terms of the target tá a ní as an organization ní 2016 ó dà pé a fà á wá sẹ́yìn díẹ̀ àbùkù ní ọdún 2017 a fẹ́ wọ́ndà kí ló dé tá a ṣe bẹ́ẹ̀ bọ̀ẹ́ máa ti dá wa lóhùn sà ẹja tó sáré lọ sanwó díẹ̀ á wà padà wá. wọ́n ti mú ìwé orí wá sà. lọ fún accountant kan tètè lọ san ní kíákíá. ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Kwara ìjọba wa gbìyànjú láti máyédẹrùn fún gbogbo wa wọ́n pèsè nǹkan mèremère bí ètò ẹ̀kọ́ ìwòsàn ọ̀nà tó já gerege àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìjọba tún ṣe jù bẹ́ẹ̀ lọ tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn nípa ìsanwó orí wa gbogbo. pàápàá jùlọ owó orí ilẹ̀ àti dúkìá tó wà lórí ilẹ̀ ká gbàgbé ìtajà
kí iṣẹ́ rere tíjọba ń ṣe lè máa tẹ̀síwájú. tí ẹ bá ti rí àwọn òṣìṣẹ́ tó ń ṣètò owó orí ní agbègbè yín ẹ má ṣe sá tàbí bá wọn jà fún àǹfààní gbogbo wa ni. sísanwó orí ti dìrọ̀rùn báyìí fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Kwara. ẹ ṣe ẹ̀tọ́ yín ẹ sanwó orí yín. ìpínlẹ̀ Kwara ire ń bẹ ń bí. ẹ káàbọ̀ padà sórí ètò wa Let's Talk Tax. A ti ń bá ọ̀gá KWRS sọ̀rọ̀ láti òwúrọ̀ ìní, a sì ti ń bi wọ́n ní oríṣiríṣi ìbéèrè nípa ọ̀rọ̀ owó orí. Wọ́n sì ti fún wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn ètò oríṣiríṣi tí ìjọba ń gbé kalẹ̀ láti ensure pé ìrọ̀rùn wà fún gbogbo àwọn aráàlú tá à ń sanwó orí, kán sì lè ensure pé ìdàgbàsókè wà fún gbogbo iṣẹ́ tí à ń ṣe. Ẹ ṣeun gan sà fún àyè tẹ́ ẹ gbà wá lónìí. A dúpẹ́. Now à ń béèrè just before we went on the break pé nínú publication tá a rí recently wọ́n ní a fa target wa sẹ́yìn díẹ̀ ní láti nǹkan tá target ní 2016 versus nǹkan tá target ní 2017. Ṣé òótọ́ ni? Mi ò mọ bí tẹ́ ti rí àbí tí àwọn tí wọ́n gbé yẹn jáde tí wọ́n ti rí. Target wa ní 2016 ilé tó ti kọjá. Target 2017 tí ìjọba gbé jáde tí ìjọba fọwọ́ sí gẹ́gẹ́ bí budget fún 2017 òun náà ni target Kwara State Internal Revenue Service, ìyẹn ní 37 billion tó yẹ pé òun níjọba fọwọ́ sí, that is fún ọdún 2017 bílíọ̀nù mẹ́tàdínlógójì. That's òun ní target wa. Tí ó bá máa yí padà ó ní láti lọ sí ìjọba Kwara láti gbé ìgbésẹ̀ láti gbé lọ sí House of Assembly kí House of Assembly wò kí wọ́n tó wá sọ pé wọ́n dínkù ní o àbí wọ́n fi kún ni. So kò sẹ́ni tó ní àṣẹ àbí agbára láti dínkù àbí láti fi kún. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo alámọ̀ pé lásìkò tí a wà yìí recession wà, ọrọ̀ ajé Nàìjíríà ó lọ sílẹ̀ díẹ̀, àmọ́ kò ń ṣe nǹkan téèyàn kan lè sọ pé mo fi kún àbí mo dínkù nítorí òfin ni. Ọ̀dà àwa tí wọ́n dé àlàjá ọdún a ti ń dé bí àárín ọdún báyìí, bó o là á ṣe ní àti ṣe sófà. Àdúpẹ́ fọ́lọ́run, gbìyànjú náà ní ọ̀rọ̀ owó orí. Tí ìlú ò bá dẹ̀ fararọ kò lè fararọ fún ẹni tó ń gbowó orí náà. Ẹni tí èèyàn bá ní náà ló ń san, tí èèyàn bá ní ló ń kó kalẹ̀. Àmọ́ tá a ti rí kójọ láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di oṣù karùn-ún ọdún yìí ó ti ń lọ bí bílíọ̀nù 8 ó lé díẹ̀, léyìí tó jẹ́ pé a rí pé a máa tún gbìyànjú sí láti rí pé ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ gbogbo ìgbìyànjú lóòótọ́ ó ju níta rí lásìkò oṣù 5 ní ọdún tó kọjá lọ. Tá bá wò ó ti ń lọ bí ìlọ́po 2, àmọ́ kò tí ì súnmọ́ nǹkan tí ó jẹ́ target wa, nítorí pé kí ni gbogbo àná la mọ̀ pé bí ìlú ṣe rí kò fararọ. Tá a bá fẹ́ tá a bá kọ̀, ìlú náà ni àti àwa tá a wà nílùú náà la máa san owó orí. Owó tí èèyàn bá dẹ̀ rí náà la tún san owó orí lé lórí. Ní bá ṣe wá fẹ́ parí ètò wa náà, ṣé wàá ẹ gba àwọn èèyàn wa níyànjú, ó gba àwọn ará ilẹ̀ Kwara tán wò wá báyìí, ẹ gbà wọ́n níyànjú nípa ọ̀rọ̀ owó orí yìí. Ìyànjú tí máa kọ́ gba àwọn èèyàn wa ni pé bí ó ṣe rí lásìkò yìí ń bọ̀ wá dẹrùn jù báyìí lọ, àmọ́ àwa fúnra wa náà la lè jẹ́ kó dẹrùn. Tí a bá ṣe ojúṣe wa, ìjọba náà yóò ṣe ojúṣe ẹ̀, léyìí tó ń jẹ́ play your part, pay your tax. Ojúṣe wa tá a bá ṣe náà ló máa mú ìrọ̀rùn àti ìdẹ̀kùn bá wa ní ìpínlẹ̀ Kwara. Ẹ ṣeun gan ọ̀gá iléeṣẹ́ KWRIRS Dr. Muritala Awodun,
ẹ ṣeun gan fún àyè tẹ́ ẹ gbà wá àti fún ìmọ̀ràn tẹ́ ẹ ti fún àwọn èèyàn wa àwọn olùgbọ́ wa níta tó ẹ ti gbọ́ o wọ́n ní play your part pay your tax fún gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ gbogbo àwọn òṣìṣẹ́ ẹ dákun a gbà yín níyànjú ẹ máa sanwó orí yín kí ìdàgbàsókè kó lè bá ìlú wa. ṣe ojúṣe rẹ sanwó orí rẹ. ṣe ojúṣe rẹ sanwó owó orí rẹ tó that's the Yorùbá translation. Nítorí náà ó jẹ́ bó ṣe jẹ́ ní orí ètò wa ní òní lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún mú ètò míì wá tí ó tún la ọ̀rọ̀ míì yé yín nípa ọ̀rọ̀ owó orí. Démọ́lá Òkèowó lórúkọ tèmi ó dìgbà.